ORIKI Ilorin. Sinmi kájọ lọ mo ní sinmi kájọ lọ Ìlọrin Àfọ̀njá sinmi kájọ lọ Ìlọrin Àfọ̀njá Ìlọrin bàbá ń dágìrì ìlú tó ìkó ilégún ẹ̀sìn légún wọn nílùú Ìlọrin ọkọ̀ lóró ọbẹ̀ nílùú Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùn jíyọ̀ Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùn jíyọ̀ àsàlámù àlékún sí gbogbo ìlú Ìlọrin àsàlámù àlékún sí gbogbo ìlú Ìlọrin nílùú Ìlọrin Àfọ̀njá ọmọ ẹnu dùn jíyọ̀ Ìlọrin ìlú Wálímì ìlú Àfọ̀njá bí mo bá lọ bẹ̀ ń gbogbo ẹ̀ lọ́kọ́ mi dáadáa àní bí mo bá tún wá ń kí ìlú Ìlọrin gbogbo àìdòpó tí bá ń bẹ̀ níbẹ̀ àìdòpó tí bá ń bẹ̀ níbẹ̀ kọ́mọ sáfara òpó múlẹ́rọ ni wọ́n ń kíran bàbá wọn òpó ránṣọ òpó gbàjá àbí ìbẹ́sùn ni wọ́n ìwàlẹ̀ òpó ni wọ́n aráàlẹ̀ ọ̀yìn ọmọ rírí pẹ́tẹ́ ṣèbá wọn lọmọ rírí pẹ́tẹ́ tí máa sọ ọ́ bọ̀ mi àsọ mi ò rírí kí ni wọ́n fọ̀ nílé àbí ìbẹ́sùn kí ni wọ́n fọ̀ nílé aráàlẹ̀ ọ̀yìn òpó tí ó gbọ́rọ̀ bàbá yín ni ọkọ̀jú ẹ̀ síná nílé àwọn bàbá ẹ̀yìn bí ọba tí tó pọ̀ oríṣiríṣi ìdílé àbámọ́ rí bọ́mọ ẹlòmíì bá bọ́ṣọ sílẹ̀ wọn àjọ ọ̀bọ̀ bọ́mọ ẹlòmíì bá bọ́ṣọ sílẹ̀ wọn àjọ ọ̀mọ̀dé òpó ń lé ó bọ́ṣọ tiẹ̀ sílẹ̀ nílùú Ìlọrin Ìlọrin jàràmì níwájú ọba.